Ganamu la wodu ah iwo to wa nse ganamu se bo ye ko rowo na wa naza akuhu bi jamali wa fi eni to ke ula na iwo to ki nse ganamu to ni ke wa lodo re ori mo rudi kan se ri wa naza akuhu bi jamali wa fi ula je ganamu mi lo ki ma sori re lo wa naza Amo to ba ni ta lo koko je ifa emi ni mo koko je ifa lodo baba mi se mo ludi lana bi gbadura mo lana se mo nzuru o tun pe wa bi se ati wa ga re si waju o ti de waju o ti de waju na e wo gbo pa to joko si bi mu kadamu melo mu ri en ti mi ba lo mo ludi e ko ba se ki a ko nbe mo lana ko wa o ma fi nu yan o ba fi nu e wa je to ba fun elelede wa so pe o ki se kini o ki je yin olagbe lomi ko ri pe amojo keji o de binu si joba awa wa nule ade mo gbagbe ko nbe o ti gba waju na iwaju la wa inu e bolana se kamilu iwaju la wa na ni be o leyin o ni be bolana se kamilu to joko ilu te ba ri pe mu tobi aniya da si gba ni o yes indeed abi mo kada mu melo le ri to joko gbogbo aja la wa ni e mo na dakẹnu akọnu ẹtọ ọrọ bàbá nù ẹ tí ò ní sọ o bàbá ní bá ṣe mọ olùdì lánàá bàbá wẹjẹ sọ tó wà lọkàn mi náà ìfowóná ọtọ ní bá ṣe mọ olùdì lánàá tó bá jẹ pé mi nìkan èmi kò mọ ṣe mọ olùdì lẹnu tó bá jẹ pé kọnu àwọn mùkádámù ni ọmọ wà ń bí àmọ ẹ má ní ṣe sùúrù oníwájú olówó orí mi mo ti ń sọ ọtọ tó bá ń dún ni èèyàn máa sọ àmọ àti gba iwájú náà iwájú la wa. ẹni ń bọ́ lẹ́yìn ìwé àbọ̀rọ̀ sí i. iwájú la ṣe kí ni. ìdílé jaz nípa bá dára rẹ̀ bí i. a ti mọ nígbà tó ń bọ̀ ẹ̀ ẹ̀ náà ẹ̀dẹ̀ fẹ́ pààyàn sí mi lọ́rùn ẹ̀dẹ̀ bàbá ẹ̀ má ni ó yé mi ọmọ nulẹ̀ ni mí ó fi mí mọ náà ń báyìí ọba tó ni mí tún nífẹ̀ẹ́ mi ju èmi gan lọ. tí ò bá ṣe pé yàrá tọ́ wá sílé mi gbàdàn wọ́n pa èèyàn sí mi lọ́rùn tán ní last week wọ́n fẹ́ jẹ́ kí mọ́lùdì ṣe ṣe ọlọ́wọ́ àwọn ọlọ́wọ́ àtọ́bí ọlọ́run wàá ṣe oríire wọn níbẹ̀ fà ó níwáyé ni o àmọ́ kí àwọn tó wá àwọn mùkádàmù tó wá kí wọn àwọn tí wọ́n gbọ́ ń tán tán máa sọ ń bí pé ìgbà tẹ́lẹ̀ ọ̀dọ̀ ìjọba kí lọ́sàn-án bẹ̀ ó ta fi kí wọn náà lélẹ̀ pé wọ́n wá o àdẹ̀ ni kọ́ wá o ẹni tá a fẹ́ rí la ṣe kí ni a dẹ̀ tún máa rí wọn a tún máa rí wọn a tún máa rí wọn a tún máa rí wọn ẹni omi àwọn àbí mímu lẹ́pẹ́ kí ni ṣé òkà mímu fún ẹ tí ò fún mi kò lè mọ́mọ́ òótọ́ fún mi tí ò fún mi náà ni pé o ò láyọ̀ ọkàn ayọ̀ ọkàn yẹn náà àwọn tá a rí la rí bàbá arásùnmọ̀ mi wọ́n ní tí nǹkan bá ń dún yàn àwọn kò lẹ́ tí nǹkan máa dùn sí wàá máa lọ sọ̀rọ̀ èèyàn lẹ́yìn wàá sọ ọlọrun ìkọ kò ní ṣe é bàwọ lásùkàn mi wọn ní pààyàn sí wa lọrùn wọn ní pààyàn sí wa lọrùn wá wọlé àgbáríkà mọ lánà ṣe òkà mi. tá a bá máa ṣáàkì báyìí tó bá dọ̀la ọkọ mọ lánà bá máa wọ àwọn tani ó dàbí ìnímọ pẹ̀lú gbogbo gbogbo ẹ̀yẹ ọmọ ẹ̀ṣẹ̀ ń ṣe yìí tó bá wá láti ta ṣé wọn ní wì ni wa ni pẹ̀lú bẹ́ẹ̀ ṣe tútù jù báyìí ọlọrun wá wọlá tóbi ọlọrun mo lálẹ ṣe òkà mi ìkọ kò ní ṣe yí fà lọdọ tá a bá sọ báyìí wọn dára tí mo lálẹ dání mo lùdì lálẹ àná wọn ti fẹ ẹgbọ yòrò olówó orí mi ṣe lọṣẹ lánàá ẹ. àlọ́run máa ń wọ́n tó. irú ẹ̀ náà làwọn náà ṣe kí ni a ṣe kí ni a ṣe ní ibi báyìí mo lálẹ ìkọ kò ní ṣe yí wàrà fánáhù wàrà fánáhù.
Thank you.